gbòòrò máa kọ́nà máa nà wá báyìí. Kárí jẹ kárí mu kárí ná kárí lò kóde kótó rò sòwò kótó rò sọmọ kótó rò sára fíà báyìí. Tútù làárọ̀ jẹ tútù làárọ̀ bà tútù làárọ̀ jẹ olóru ẹ̀ gbóná. Tó ń bá balẹ̀ nípa ẹja nípa owó ẹja nípa ọmọ ẹja nípa nàfíà ní bímọ àṣẹ ìbálò. Kábíyèsí Akorede Akamo báyìí. Ikú máa pa kárùn máa ṣe báyìí okó gbogbo tọ́ báyìí. Láàrin lọ́ba lọ́ba orí ló jẹ́ kó má jìnnà báyìí. Nígbà ilé ẹ̀kọ́ lé káwọ́ ilé ẹ̀kọ́ pọ̀ sí báyìí. Kẹjẹ́ kí nínú kọ́kọ́ balẹ̀ báyìí. Owó ìrọmọ ìrà láfíà. Olúwo. Olúwo. Mo ń bọ̀ àdìjàdúrà fún yín ní ìdíjọ́ àdìjàdúrà fún yín ní ìlú ẹgbẹ́ àti wá wà ní odò báyìí lágbára Ọlọ́run lágbára ọlọ́jọ́ ìdíje ló máa mọ́ ní èbù ìjà yìí. Babalájẹ́ ọmọ ní abalẹ̀ ìjẹ́ yóò ní ìlú ìjà lágbára Ọlọ́run ẹ̀ ní orúkọ gbàgbé lágbára àwọn tó láyé lágbòkú lágbára yóò ṣì máa lẹ̀kọ́ ikọ́ yìí olómi ilé bẹ̀jẹ̀ lọ lájọ́ lè fi ọ̀fúra orí kó ojú kí ló lòdì ẹ̀rọ ojúlówó pé ní àdébí ẹlẹ́ni ó dé lówó ẹ̀yìn ní ilé bẹ̀jẹ̀ tó má dà ọkọ̀ èrò ìbílẹ̀ lójoojúmọ́ labalábá mọ̀ àádọ́wọ̀ fún ilé àádọ́wọ̀ fún ilé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni tó ń wá kiri o lágbára wọn máa wá yín sówó ni àfọwọ́ wá yín ni àwọn ní kú wá yín lágbára Ọlọ́run ẹ̀ ò ní ṣe ẹ̀ ò ní bó ṣe àwọn bíbẹ̀ lè nìkó dé máa rí nìyẹn lájàlú aburú lágbára ọmọ tó láyé àjàlú aburú ní ìjálù ẹni títí ẹ̀ ti bàjẹ́ kò ní lóná mọ́ ti ẹni títí ẹ̀ ti lóná kò ní lóná mọ́ ti bàbá wa dé gbogbo omi tẹ́ bá fún wa